ajé ògógó onísọ̀ bòdì, ajé anamánáyá nàgbàlagbà tàṣí àṣà, ajé ìwọ́là jíkí, ajé ìwọ́là jígẹ̀, ajé tí gbogbo orún malẹ̀ wákàtí, apèọ́, ajé lónìí kọ́ jẹ́ wa lónìí, ajé mo pè, ajé mo pè, ajé mo pè, àpèjẹ́, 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 mo pè ọ́ gbogbo ojú tí ń wò mí ní ọjọ́ òní, wípé ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ẹsẹ̀ yín ò ní rọ o, ẹ ò ní dèrò ẹ̀yìn, ẹ ò ní jẹ́ ní àná. Gbogbo ojú tí ń wò mí, ayé ò ní pa ayé sì bí aṣọ tó gbó. Ọ̀tọ̀ báyìí lọ́jọ́ yọ, ọ̀tọ̀ lòórùn ràn. Ìlúkìlúkì kan owó, kòtàkòtà kì í kan obì, gégégégé kì í kan igi ṣàgbéré. Owó ọlá ajé kò ní kan gbogbo ẹ̀yin ojú tẹ̀ ń wò mí lónìí báyìí. Àṣẹ o. Lágbára ọ̀tọ̀ òdùmá. Ẹ̀rí tówó ṣe o, ẹ̀rá ajé ná, ẹ̀rí ajé lò. Ọmọ yín kò ní dọmọ ọlọ́mọ tọ́lẹ́ ní tí ò ní ajé lọ́wọ́ kí máa sọ ọmọ mò ń nù ní. Ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ o. Àṣẹ o. Gbogbo dúkìá tí ajé ṣe fún tólódùmarè ṣe fún yín, ẹ ò ní lù ní gbàǹjo. Àṣẹ o. A rí bẹ́ẹ̀, a ti tẹ̀ bẹ́ẹ̀, òkè òkè báyìí lẹ mú oorun sí. Kẹ̀kẹ̀rẹ̀ kì í ròde ìbànújẹ́. Ìdágbangba báyìí lẹ́ àbá ewé ajé lé pegé. Ara ò ní ní ẹnì kọ̀ọ̀kan ní gbogbo ojú tí ń wò mí. Àṣẹ o. Àṣẹ o.